It's another way that kó ẹrú jọ for worshiping. Daddy wa, ewúro agbala Gabriel tó na àgbàlagbà lẹ́gbà. That is religion craziness. People join religion to become pastor, afa, so that you will be kneeling down kó tó bá wọn sọ̀rọ̀. Wọ́n á máa sọ fún ìyá àgbàlagbà pé, mama wa, ẹ jọ̀ọ́ ẹ bá mi báyàwó mi lọ sọ́jà lọ́la. It's a slave trade. It's a slave trade. Religion is manipulative. They are manipulating you. Why you call it then daddy, mommy? What then now? Gabriel mama lo, o mama yen agbala Gabriel ama lo, e lo wonu program igba mi. A gbe bag e fún àwọn baba 70 wọ́n gbe tẹ̀lé lẹ́yìn. It's a slave trade. On ko yin lẹ́rú ni. Daddy, mommy. Kẹ́ tó bá wọn sọ̀rọ̀ ẹ tún kúnlẹ̀. It's a modern slave trade. Ẹ tún kúnlẹ̀. Wọ́n á tún sọ fún yín nínú church wípé ẹ rò pórí ọ̀fẹ́ ni. Wọ́n lè sọ pé àwọn ẹnìkan tó máa ṣán kó ṣọ́ọ̀ṣì lẹ́yìn tó ti dáwó tó yẹ fún gba gardener tí ó ṣàn. Àwọn ẹnìkan tí Ọlọ́run fún lágbára tó máa ṣán kó ṣọ́ọ̀ṣì wà láì ní 2000 lè jáde pé èmi ní sà. It's a slave trade. It's a modern slave trade. Religion is a scam to mankind. It's a slave trade. Òyìnbó tó ní church gan tí ọkọ wọn bá kún wọ́n á pe àwọn tó ń gé kókó wọ́n á sanwó fún wọn. Pé wọ́n tilẹ̀ pé ẹ̀yin èèyàn mi nínú Olúwa mo ń wá ẹni tí ó mọ̀ gbé mi kiri ó nígbà kọ́bọ̀ wọlé èèyàn 30 lè jáde. Ó rí pé bíbélì tó bá ti ṣerú fún pásítọ̀ òjòrò òrórí ọ̀fẹ́ ayé ẹ̀ ti bàjẹ́ ó lè dìde. It's a slave trade. They manipulate you. Be a prayer warrior yourself. Use your inner soul, your mind, your spirit to develop yourself spiritually. Nobody has the control. I don't go to the church for so many years. I don't need it. I'm the owner of my mind and my soul. We cannot be polluted. Whether you be celestial, it's a slave trade. Tí o bá ṣe slave trade ni, tó bá ní kán dáwó kí ni wọ́n ń gba owó lọ́wọ́ ẹ̀yin ìyá aláta yìí ó ní kerosene fún. Wọ́n ṣe sọ pé tó bá lówó ni kó dáwó. Dáwó sílé Ọlọ́run. Ọlọ́run ò kọ́lé kankan. Ṣọ̀pọ̀nà máa pa yín àtònílé àánú tó mi ń ya omi ló máa gbé gbogbo yín lọ. It's a slave trade to mankind. Àdúrà yóò lè bó bá dáwó ju ìṣọ́ọ̀ṣì náà wàá dẹ́dún arìnlẹ̀.